sí Yorùbá o ọmọ Oòduà o. àwa máa ṣeun ọ̀rọ̀ là ń bẹ Yorùbá ń ṣera wọn nítorí owó Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò wọ́n gbẹ̀mí fáláre wọ́n gbáre pẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún polóko wá mú ọgbọ́n tí wọ́n gbọ́ ló gbé wọn délé ọlá ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wálé ní à ń fọwọ́ ti sẹ́yìn o yóò Yorùbá yoyoyo bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn jí bọ́ọ̀lù fáráyé gbá. wọ́n bá wọn sókè wọ́n tún bá wọn sísàlẹ̀ o ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú àwọn tí àrètẹ́ lọ́sùn ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́ bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o yóò Yorùbá ronú o. kí ọmọdé bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà mo kí ọkùnrin mo kí obìnrin mo kí onílé o mo kí àlejò mo kí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá pátá mo kí gbogbo orí adé mo ṣèbà orí adé o mo kí lóyè lóyè mo kí gbogbo ọmọ Yorùbá tó ń wò mí káàkiri ayé ẹ̀yin tẹ́ ń wò mí ní Nàìjíríà ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri Áfíríkà àtẹ̀yin tẹ́ ń wò mí káàkiri gbogbo ìlú òyìnbó káàkiri. Ètò yín ètò bàbá gbàgede ìmọ̀ ló mà jáde ẹ bá mi ránṣẹ́ sí alára kẹ́ ẹ ránṣẹ́ sí ajérò wípé ètò bàbá gbàgede ìmọ̀ ó tún ti jáde o. Ẹ̀yin tí ẹ bá tí follow program yìí tẹ́ ẹ tí bá wa subscribe lórí YouTube wa ẹ̀yin ò ṣe wo ibi tí wọ́n kọ subscribe sí tó bá jẹ́ orí bàbá gbàgede ìmọ̀ TV lẹ́wà tàbí kí n sọ pé bàbá gbàgede live ẹ̀ ń wá ẹ̀ ń wo ètò yìí ẹ̀ dẹ̀ ń lọ ti yín ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ ṣe wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́yìn náà tẹ̀ ẹ́ bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi sign bell sí sign agogo yẹn ẹ tẹ̀ ẹ́ notification bell ni wọ́n ń pè ẹ sá tẹ all tẹ́ bá ti tẹ aago yẹn á gbé option wá ẹ sá click lórí all ìyẹn ni pé gbogbo gbà tí èmi kìíní bá ti ń ṣe fídíò jáde ni wọ́n máa gbé notification wá bá yín pé bàbá gbàgede ìmọ̀ ti jáde. Ẹ̀yin tí ẹ wá wà lórí gbàgede ìmọ̀ channel tí ẹ rò pé bóyá tẹ́ ẹ bá dúró síbẹ̀ ẹ máa rí mi wò irọ́ ni o mo ti ń sọ tipẹ́ lágbára Ọlọ́run bó dẹ̀ ṣe máa rí nìyẹn tó bá máa fi dìparí August ẹ rí i pé n tó ń jẹ́ gbàgede ìmọ̀ channel a máa delete ẹ̀ pàápàá kúrò lórí YouTube ó dáa kẹ́yìn náà máa bọ̀ kẹ́ wá join wa lórí ṣánẹ́ẹ̀lì bàbá gbàgede ìmọ̀ tàbí bàbá gbàgede life kò sí ìtẹ́ ẹ sáàchì fúnnu méjèèjì ṣùgbọ́n mo discover pé gbogbo àwọn èèyàn tí wọ́n sáàchì fún bàbá gbàgede ìmọ̀ inú gbàgede ìmọ̀ ṣánẹ́ẹ̀lì ló máa ń gbé wọn lọ ẹ kúkú sáàchì fún bàbá gbàgede life tẹ́ bá ti sáàchì fún bàbá gbàgede life direct ló máa gbé yín wá sínú ṣánẹ́ẹ̀lì tuntun tá a wà ẹ má wulẹ̀ sáàchì fún bàbá gbàgede ìmọ̀ ẹ sáàchì fún bàbá gbàgede life kẹ́ ẹ tó kọ bàbá gbàgede life tán a ti gbé wá oríṣiríṣi option ló máa gbé wá ẹ kílíkì sórí bàbá gbàgede life a gbé yín wá ṣánẹ́ẹ̀lì yẹn tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ti kú kọ́ tàrùn kọ́ ẹ ò lè rí gbàgede ìmọ̀ wò mọ́ lórí ẹ lè rí bàbá gbàgede ìmọ̀ wò mọ́ lórí gbàgede ìmọ̀ channel à ń fi oṣù yìí a fi ń pè wá padà wá sí bàbá gbàgede ìmọ̀ channel ni otherwise àbá ti delete gbàgede ìmọ̀ yẹn tipẹ́ a ti fi bàbá sí bàbá gbàgede ìmọ̀ new channel tá a wà nìyẹn à ń lo orúkọ yẹn à ń lò ní bàbá gbàgede life tẹ́lẹ̀ a ti sọ di bàbá gbàgede ìmọ̀ ń sìn the same channel the same station but gbàgede ìmọ̀ yẹn a ò lò mọ́ mo rọ̀ yín pé kẹ́ ẹ máa bọ̀ ní ṣánẹ́ẹ̀lì bàbá gbàgede ìmọ̀ èní nìyẹn lẹ́ẹ̀kejì special monze mi ò tí ì yà lẹ́yìn ẹ o toró dá mi lójú pé fídíò tí mò ń ṣe yìí ó máa gbé tó o bá gbé fídíò yìí
ẹnikẹ́ni nínú yín tó bá wo fídíò yìí lórí Facebook Special Monze, mi ò post fídíò yìí rárá sórí Facebook, ṣùgbọ́n tó bá ti mú yín wò lórí Facebook Special Monze, ẹ sá máa rìpọ́ọ̀tù ẹ̀, ẹ máa rìpọ́ọ̀tù ẹ̀. Nǹkan tí legal procedures tó wọ́n gbà tó nìyẹn, pé wọ́n fẹ́ mọ iye èèyàn mélòó ló ti rìpọ́ọ̀tù fún Facebook fúnra rẹ̀, ìyẹn la máa fi take case yẹn up. So ẹ máa bá mi rìpọ́ọ̀tù ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti wo fídíò yìí lórí Facebook tẹ́ ẹ wò ó, torí mo mọ̀ pé wọ́n máa rán ọ̀nà ẹ̀ live ni. Tó bá ti rán ọ̀nà ẹ̀ tẹ́ ti wò ẹ́ ṣá rìpọ́ọ̀tù ẹ̀. Báwo lẹ ṣe máa rìpọ́ọ̀tù ẹ̀? Ẹ wo ibi tí wọ́n fi dot sí lẹ́gbẹ̀ẹ́, ẹ ṣá click ẹ̀, ẹ rí pa gbé rìpọ́ọ̀tù wá, ẹ rìpọ́ọ̀tù ẹ̀ straight. Téèyàn 100 péré bá ti rìpọ́ọ̀tù ẹ̀, kò sọ̀rọ̀ mọ́, ẹ filẹ̀. Mo ti ń ṣàlọ̀síwájú ìjà ń ṣe ó ti tóṣù kan, bẹ̀t kò lọ́rọ̀ gbọ́. Èmi gan wá rẹ́dì láti bá tá tán. Ó fẹ́ kọ́ lọ́n ba ṣé ọwọ́ òun jẹ́ ni, Ọlọ́run dẹ̀ máa bàjẹ́ kanlẹ̀. Ìgbésí ayé ẹ̀ náà lọ́ọ́ máa bá mi bàjẹ́ kanlẹ̀. Ẹ jẹ́ ká jọ máa bá bọ̀. Ẹ má bínú pé ẹ ò rí mi láti ìjẹta àbí jẹrin, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ẹ rí bí mo ṣe ń ṣe náà pé kò tí ara bàbá ni ò yá. Láti ìjọ Monday sí Tuesday ló ti rẹ̀ mí. Mo sáà ń gbìyànjú, mo rí pé ara mi ò gbé. Bó tiẹ̀ tí nǹkan jẹ́ pé àwọn èèyàn ti fẹ́ pè mí pa lórí rúmọ̀sì tó ń jà kiri lórí Justice Egbuatu tó jẹ́ adájọ́ fún àwọn Lady K, tó jẹ́ pé òun náà ló grant bẹ́ẹ̀lì fún wọn. At the end of the day, wọ́n padà meet up bail condition. Kọ́lá Jẹ́ngbésì dẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà wọn kó dẹ̀ gbé kínní ìpadà lọ pé tó ó yá ẹ sáyìn o àti meet bail condition ní ò bá rí Justice Obiara Egbuatu. Wọ́n ní wọn ò sí lórí seat, pé wọn ò tiẹ̀ wá kóòtù rárá. Ó dẹ̀ pariwo síta, lọ́ọ̀yà àwọn Lady K ẹsẹ̀kẹsẹ̀ ló ti pariwo síta pé tó òun ò rí wọn o. Nígbà tọ́mọ Yorùbá máa gbé pa oríṣiríṣi rúmọ̀sì ni mo gbọ́. Ó tẹ̀ tí mo kò yẹ pórí dùbúlẹ̀ àìsàn ni mo wà. Mi ò lè wá ṣe fídíò torí condition mi ò dá rárá ń gbà yẹn. Bí mo ń sọ iná mi ti wà okay, àmọ́ kọ́ọ̀lù yẹn ti pọ̀ jù. It's just too much. I just have to come today. Àná ni mo ti fẹ́ try bet kò rọrùn. Wọ́n á sọ pé dà lé ní ìyàwó come. Now ẹ̀yin tẹ́ ẹ gbọ́ information pé Justice Obiara Egbuatu wọ́n gbé lọ, wọ́n kidnap ẹ̀, wọ́n ti lọ pa. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Fake rumors ni. Kò ń ṣòótọ́ o. Justice Obiara Egbuatu wọ́n ló lọ fún national assignment. Ó lọ fún national assignment. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé Federal High Court judge ni. Under federal ló wà. Irrespective of cases tóun kó máa adjudicate lọ́wọ́, anytime ó ní Judicial Council lè rán judge kí judge níṣẹ́. Mo ní romance pẹ̀lú òfin. Bó tiẹ̀ tí kò jẹ́ pé ó lè jọ irọ́ ó dẹ̀ lè jó òótọ́. But n tá gbọ́ ni pé ó lọ fún national assignment. Wọ́n ò gbé pa o, ó wà láyé ó wà láàyè o. Àbí Barrister Ọlájẹ́ngbésì léèrè fúnra ara ẹ̀. Ó dẹ̀ deny rumors yẹn pé òun ò sọ pé ó kú, wọn kò kú o, wọn ò gbé o. Mo fẹ́ tí ara mi gbọ́ báyìí ni. Tẹ́nìkan pè mí tó sọ pé wọ́n kidnap ẹ̀, wọ́n ti pàdánù. Ṣé ẹ rí rumors? Ẹ má jẹ́ ká máa bá wọn gbé tá a bá ti verify how authentic it is. Tẹ́yìn náà ò bá fẹ́ jẹ́ kí wọ́n sọ yín donírọ́. Àwọn kan wà tó jẹ́ pé they want to truncate all this effort. They will just sit down at the corner of their houses. Wọ́n á dẹ̀ kúkú rumors kan pé ẹ jẹ́ á ṣe báyìí. Láti fi discourage àwọn tó ń sáré sókè sáré sódò ni. Mo wá fọlọ́run bẹ̀ wá. That rumors is a lie from the pit of hell. Irọ́ tó tóbi ni o, kò sí òótọ́ kankan bẹ̀. Tó lọ́yà mi ti dìde pé lágbára Ọlọ́run
òun ready láti bá wọn sign bail condition yẹn. Wọ́n ti arrange fún lọ́ọ̀yà mi according to news tí mo kà. Wọ́n ti arrange fún lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi dẹ̀ ti gbà láti bá wọn sign. Ẹ jẹ́ kí n ka news yẹn fún wa ká gbọ́. Judge available to release Igboho's associate on the 18th of August. Òní mò ń kà fún wa yìí. Èní ni 19 ọ̀rọ̀ àná rèé. Judge available to release Igboho's associate after meeting 80 billion bail conditions. Court clarifies. The Abuja Division of the Federal High Court on Wednesday, níjẹta lánàá jàre, debunked the media report that no judge was available to sign the warrant for the release of the 12 persons arrested at the residence of Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, after they perfected all their bail conditions. Igboho's associates are yet to regain their freedom about 14 days after they were granted bail by the High Court. Justice Obiora Egwuatu had, in a ruling on August 4, admitted the 12 applicants who have been in detention since July 1 on bail in the aggregate sum of 80 million. Meanwhile, the court gave 4 of them, Amudat Abibat, Amudat Babatunde, Abidin Shitu, Jamiu Noah, Oyetunji and Bamidele Sunday, whose bail applications were opposed by the Department of State Services, DSS. Bail in the sum of 10 million naira with 2 sureties in the like sum. It granted bail to 8 others. Gbogbo yẹn kọ́ la need. The court held that the sureties must be yẹn kọ́ la need. Now, however, about 2 weeks after the detained person secured bail, their lawyer Pelumi Olajengbesi reportedly decried the absence of the trial judge to sign the warrant for their release. Olajengbesi reportedly told journalists that his findings revealed that the judge traveled outside the country for a seminar. Reacting to the development, the High Court, in a statement that was issued by its chief registrar, Mr. Emmanuel Gako, said it was not true that Justice Egwuatu disappeared, as reported in the media. Gako explained that, contrary to the claim in the media, Justice Egwuatu went on a national assignment outside the country. He stated that though the court is currently on vacations, there were judges on ground to handle such matters. Gako added that the other vacation judge, Justice Abdulhamid Mohammed, could sign the bail warrant, adding that the lawyer to the detainees ought to have met the registrar of the court for directions. Gako said there was no reasons for a judge to disappear after he granted bail to the applicant. He therefore implored journalists to always approach the court to cross-check their fact before publications. Ní tó ṣẹlẹ̀ la gbọ́ yìí, ọ̀rọ̀ yẹn la ti gbọ́ yìí. Ṣùgbọ́n o, bóyá nítorí condition tí mo dẹ̀ wá ní, mo ti ń retí kí n gbọ́ pé wọ́n ti sign, wọ́n ti release wọn, mi ò tí ì gbọ́. Bóyá tó bá máa fi dìwòyí ọ̀la, bóyá a ti máa gbọ́ pé wọ́n ti release wọn. Ní tí mo gbọ́ tí Justice Gako tí secretary sọ ní Gako yẹn tó sọ nìyẹn, òun náà ni mo kà fún wa yẹn. Yàtọ̀ fún yẹn, ní December náà di 18 náà, tẹ́ ẹ bá rántí, agbẹnusọ lọ́ọ̀yà Sunday Igboho ó gbé àwọn kan lọ sí court lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe lọ invade ilé ẹ̀.
wọ́n gbé ẹjọ́ yàn lẹ̀ sí court ní on the 4 wọ́n dá olóyè Sunday Igboho láre wọ́n sì dájọba lọ́wọ́ kọ́ wípé wọ́n ò gbọ́dọ̀ declare wanted mọ́ títí tí wọ́n di àná tí wọ́n tún sún gbẹ́jọ́ dà wọ́n ò gbọ́dọ̀ dá láàmú wọ́n ò gbọ́dọ̀ wá kiri. Èní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àkáǹtì ẹ̀ wọ́n ò gbọ́dọ̀ frozen ẹ̀ until àná ni wọ́n sún gbẹ́jọ́ dà ńgbà náà wọ́n sì lọ sí kóòtù lánàá ṣùgbọ́n ohun tuntun kan ṣẹlẹ̀ níbẹ̀ tó dàbí eré bàbá sùwé. Kí lohun tuntun tó ṣẹlẹ̀ ni pé àwọn tí ilé ẹjọ́ àwọn tí agbẹjọ́rò Ìgbòho tí wọ́n pè lẹ́jọ́ DSS wà ń bẹ̀, AGF ìyẹn ni Attorney General of the Federation Justice Malami ó wà nù wọn, Federal Government wà nù wọn, Inspector General of Police wà nù wọn àtàwọn míì bẹ́ẹ̀. Kò wá yanilẹ́nu lánàá nígbà tí wọ́n dé court lárí pé agbẹjọ́rò Justice Malami ẹni tó wá ṣojú fún ó submit file kan of which lọ́ọ̀yà Ìgbòho ó yarí pé rárá o kò jọ ó lóun ò gbà torí pé àsìkò tó yẹ kó submit file yẹn ti late ọ̀sẹ̀ tó yẹ kó jẹ́ ó ti kọjá. Ilé ẹjọ́ sì dá agbẹjọ́rò ẹni tó wá represent Malami ilé ẹjọ́ dá lẹ́jọ́ pé kó san 50,000 naira owó òtanràn fún agbẹjọ́rò Sunday Igboho of which wọ́n ṣe bẹ́ẹ̀. Kí wá ní àwọn nǹkan tó file? Àkọ́kọ́ náà Justice Malami jẹ́ kó yé gbogbo ayé pé òun ò mọ nǹkan kan nípa bí DSS ṣe lọ invade ilé Sunday Igboho. Ó nítorí pé DSS ò bú òun gbọ́ òun ò gbọ́ nǹkan kan nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó lóun tẹ̀ ń wò yìí lóòótọ́ lòun jẹ́ Mustapha Malami ó lóun ò ṣe Fúlàní o ó ní kẹ́ ẹ má misquote òun kẹ́ ẹ dẹ̀ má mú òun mọ́ Fúlàní ó lóòótọ́ nọ́tánà lòun pẹ̀ tóun ò kì í ṣe Fúlàní òun ò ń ṣèràn Fúlàní tóun. Mo wá ronú sọ̀rọ̀ ẹ̀ títí lánàá pé ìyẹn ní parákùnrin gan mọ̀ páwọn Fúlàní ń bayé jẹ́ òun náà ti mọ̀ wípé ọ̀dàyẹrú làwọn Fúlàní lọ́wọ́lọ́wọ́ yìí ó tètè yá ń yọra ẹ̀ kó òun ìran yẹn. Bákan náà ni wípé òun náà tún wá nínú àwọn fáìlì tó submit ni pé kí ilé ẹjọ́ gbà òun láyè kí àwọn lọ frozen account olóyè Sunday Igboho. Eléyìí ilé ẹjọ́ ò gbà wọlé o, ilé ẹjọ́ ní kò jọ kò sí tó jọ o. Wọ́n ní títí táwọn tún máa fi ṣègbẹ́jọ́ ní ìgbà tí wọ́n tún sún gbẹ́jọ́ yìí sí wọ́n ní ilé ẹjọ́ ò gbà àwọn ìjọba ò gbọ́dọ̀ fi ọwọ́ kan àkáǹtì olóyè Sunday Igboho. Bákan náà ni pé wọ́n ò gbọ́dọ̀ dúnkokò mọ́ wọ́n ò gbọ́dọ̀ declare wanted. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí iṣu ṣe bẹ́ àti bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ lẹ́nu agbẹjọ́rò olóyè Sunday Igboho. Mo ń padà bọ̀. Finally, so as long as this case goes on, the injunction stays. Although they brought an application that it should be vacated. One of the applications is should be vacated. We will not decide on that. On August 30th? August 30th. On August. Okay. No, thank you, sir. Ní Yorùbá sà kí ni àwọn tí ìgbẹ́jọ́ wa sọ lórí ìsà? Tí ìgbẹ́jọ́ sọ ní wípé kí a ní sùúrù ìbò ẹnu tí wọ́n nítorí pé ìwé jẹun tí ìgbẹ́jọ́ dẹ̀ gbà fún wọn ní àyè ìgbẹ́jọ́ ní pé àtakò pé kán fún ní 50,000 naira owó òkú àtakò wọn. Pẹ̀lú bí ìgbẹ́jọ́ ṣe wá lọ ṣé inú yín dùn sí ìgbẹ́jọ́ ṣe lọ lórí ìsà? Ọ̀rọ̀ ló nínú nǹkan tí òfin ní kàn ṣe ni wọ́n ṣe so inú èèyàn dùn inú èèyàn ò dùn òfin tó fún wa ní kàn ṣe ládájọ́ máa ṣe kò sí pé kẹ́nìkan kínú ẹnìkan tàbí kò sí ló kádájọ́ pé ẹnìkan ò dùn
àwọn méjì ni ẹ fi ìwé pè tí ó ta kókó mọ́ ẹjọ́ tí à ń dá lónìí. Onídàájọ́ igun kan ló wá, igun kejì ló wá. onígbàjọ́ méjèèjì ló wà, gbogbo wọn ló wá, ti DSS wá àti ti Attorney General of Federation, àbẹ́jì náà wá. Ọjọ́ wo ni wọ́n tún sún ìgbẹ́jọ́ wá sí báyìí? 30 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Kí ni ìdí tẹ́yìn fi rò wípé agbẹjọ́rò Attorney General fi gbé application tí wọ́n motion tó ń gbé wọlé yẹn? Kí ni ìdí tẹ́yìn rò, kí lẹ́yìn rò pé ó wà nídìí pé kán fún àwọn ní ààyè? Agbẹjọ́rò núwèé tó fi síbẹ̀, Ọmọlàmí, ó lóun kì í ṣe agbèfúnjọba, òun ò sọ̀rọ̀ àyè lọ́hùn kan tó lọ bẹ̀, kódà òun ò mọ̀ gbàtán lọ pé so òun rán wọn ṣẹ́, òun ò mọ̀ gbàtán lọ, òun dàbí ṣe agbófinró ìtọ́kọ sínú kan náà ẹ̀ tó ń wé ọwọ́ ara ẹ̀ mọ́ bí Pontius Pilate pé òun ò mọ̀ nǹkan nípa bí wọ́n ṣe lọ. Ara tó sọ nìyẹn. Ó láwọn ò rán àwọn kan ṣe, àwọn wo? Ó lóun rán DSS iṣẹ́ pé kán lọ fọ́lé onílé tó pé òun kì í ṣe agbèfúnjọba, òun ò dẹ̀ kì í ṣe Fúlàní, ó lóun kì í ṣe Fúlàní o. So ó wà nínú ìwé tó kọ pé òun kì í ṣe Fúlàní, òun ò dẹ̀ rán àwọn tó lọ síbẹ̀ níṣẹ́ pé kán lọ fọ́lé onílé, òun ò dẹ̀ kì í ṣe agbèfúnjọba, òun ò dẹ̀ ní kán lọ pẹ́ anybody. Ó kọ sínú ẹ̀, ó wẹ́rẹ̀ ẹ̀ mọ́ ní tiẹ̀ ní ó fọwọ́ ara ẹ̀ mọ́ kúrò níbẹ̀. Because mi ò rí pé èmi ò rò pé nìkan tí ò san lórí sọ pé òun rán yàn pé kán lọ pa nílé onílé, àfi téèyàn bá san lórí lókun. So téèyàn bá san lórí kò jẹ́ pé ó lóun mọ̀ nǹkan pa ẹ̀ tó pé ẹjọ́ dọ́pọ̀lẹ̀ pé lòun tó sọ ni. Ẹ ṣe ẹjọ́ orúkọ àwọn senior application Nàìjíríà Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà níbi tí ìgbẹ́jọ́ lórí awuyewuye tó wáyé nípa olóyè Sunday Igboho tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ la wà yìí. Ẹni tó ń ṣojú olóyè Sunday Igboho, amòfin olóyè Yomi Aliu San, ló jẹ́ kó yé wa wípé wọ́n ti sún ìgbẹ́jọ́ sí 30th of August. Wọ́n dẹ̀ sọ wípé ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n san 50,000 fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho náà ló wá sí court lónìí láti wá wo bí ìgbẹ́jọ́ náà ṣe lọ. Ẹni máa yà wọ́n, àwọn ojú àná wọn tí wọ́n. Ojú àlàwà, ojú ànation, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá ṣùgbọ́n Attorney General àgbà àwọn DSS tí wọ́n wá àti dá wọn lóhùn àfa ilẹ̀ níjẹta àṣàfihàn lánàá. Àwọn náà wá gbé tí wọ́n wá ń sìn pé àwọn wá o AGF gbogbo tó wá ṣe ni pé ó wá sí àfọ̀mọ́ pé one òun ò kì í ṣe Fúlàní, òun lè mọ jẹ́ Màlàbí ṣùgbọ́n Fúlàní kọ́ lóhùn. Ẹlẹ́ẹ̀kejì, òun kì í ṣe DSS. Ẹlẹ́ẹ̀kẹta, wọn ò tọrọ àìlọ́wọ̀n kan tó lọ́bẹ̀ òun bàtà lọ́bẹ̀. So ń sọ fún péjọba ọmọ kan sí lọ pé fúnra ara wọn ó ní wọn ò tọrọ àìlọ́wọ̀ òun, wọn ò gba àìlọ́wọ̀ òun àti pé Fúlàní àwọn òkú pẹ̀lú òun. So ilé ẹjọ́ jákùn kó yẹ kó wọn òjò tẹ̀lé pé kó wọn ṣe Fúlàní fún Fúlàní nípa òun ò ní ṣe DSS débi pé wọ́n sọ pé kí wọ́n lọ wọlé ẹnìkan àbí wọ́n lọ sọ nìkan nù àbí kí wọ́n lọ pàdé nìkan. Ilé ẹjọ́ wa fẹjọ́ sí pé ká fi dá wọn lóhùn, ká fi dóhùn náà lóhùn àti dá DSS lóhùn
ṣe ìdájọ́ fún aláìsí ká fi dá òun náà lóhùn èso ká fi dá lóhùn tán owó àpàdà wá wọn wàá gbọ́ ẹjọ́ ẹlẹ́kùnrin rẹ̀. bàbá ǹjẹ́ ẹjọ́ tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ tí adájọ́ dá lọ́jọ́ yẹn sẹ́wọ̀n pé 14 days ni ṣé kí ni ẹ wá ń kọ́ntínú lọ bẹ́ẹ̀ títí di pé wọ́n pẹ́ báńkì àkáǹtì ẹ̀ ó lè gbowó mẹ́ gbogbo ilé rẹ̀ kẹ́nìbọ̀dì mọ́dé bẹ́ẹ̀ gbogbo àwa alátẹ̀lé rẹ̀ kẹ́nì kankan mọ́ yọ wá lẹ́nu wọ́n àwọn yọ wá lẹ́nu wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀ kì í gbé wọn kiri. bẹ́ẹ̀ ni àbí má dà bí mò ń kí we are law abiding citizen. à ń béèrè ẹ̀tọ́ wa ni. lẹ́yìn fóònù wa yìí wà fún ni pé ariwo lẹ́fì ìbò jí ní kẹ́ ẹ máa ṣàgùn àtàriwo. bẹ́ẹ̀ ni so àtàriwo náà lẹ́mọ̀ lò lọ òkun ariwo. Yorùbá nation Yorùbá nation ẹ̀sùn kí ló kẹ́ tó lọ́ máa sọ ẹ dárúkọ yín fáwọn ará yìí. orúkọ mi ni Alhaji Yusuf Saheed Ajikobi wa. báwo lẹ ṣe jẹ́. gẹ́gẹ́ bí a ti máa ń sọ Sunday Igboho kọsẹ̀ torí pé à ń rí n tó ń tẹ́ wa lọ́rùn. kẹ́mi ń sọ èrò wọn nígbà gbàgbé ẹgbẹ́ yìí bóyá wọ́n yẹ sọ ìgbà ìgbà wọn sì àrí adájọ́ àgbà gan fúnra rẹ̀ lórílẹ̀‐èdè gbogbo nǹkan tí àwọn àjọ DSS wá sí àwọn ò ní mọ̀ nípa ẹ̀ kódà àwọn sọ débi pé àwọn ò kì í ṣe Fúlàní o pé àwọn ò mọ̀ nípa gbogbo nǹkan tí àjọ DSS wá sí nítorí ìdí èyí àwọn fẹ́ fọra àwọn mọ́ so eléyìí jẹ́ kí inú wa dùn pé tó o ń tàn rò tẹ́lẹ̀ àti ń tàn gbọ́ irọ́ ni so àwọn ìjọba àpapọ̀ wọn ò mọ̀ nípa tán wá sí àwọn èèyàn lásán bí apààyàn bí ajíyàn gbé lásán ni wọ́n kàn wá lè jẹ́ pé mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà òtítọ́ fojú wọn. ara ìdájọ́ tó ń kọ́kọ́ gbé kalẹ̀ ni pé báńkì àkáǹtì olóyè Chief Sunday Igboho ìjọba gbèsè kò yẹ àti pé kán fi yín lẹ̀ ṣe máa ṣe látìgbà tí wọ́n ti dá ṣe ìdájọ́ náà ní ọjọ́ mẹ́rin sẹ́yìn ìjà ọlọ́pàá àbámọ́ ti sọ. nǹkan ẹnìkan kò dìbò wà á ń lọ bó ṣe wù wá gbogbo ibi tá a fẹ́ rìn sí à ń rìn síbẹ̀ nírọ̀rùn àti lálàáfíà. pẹ̀lú ìgbẹ́jọ́ yìí sì ń ṣe lè sọ pé àwọn aráàlú Nàìjíríà lè fi ọkàn balẹ̀ pé ètò ìdájọ́ Nàìjíríà ẹ̀kọ́ ti fojú mú mọ̀ báyìí gbogbo wa náà la rí wọn tí ó sì gbọ́ sọ fún ẹ̀yin olóyìn àbọ̀ wọn sì pé a sì ní ìgbọkànlé báyìí lórí ìdájọ́ lórí ọ̀rọ̀ ẹjọ́ tí a pe ìjọba àpapọ̀ bó ṣe ń lọ yìí a mọ̀ pé a mọ̀ òkè a jẹjà lórí ẹ̀ ẹ ṣé púpọ̀. wọ́n lẹ ti gbọ́ yẹn gbogbo ohun tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n ti kọ́kọ́ gbé kalẹ̀ lálákọ̀ọ́kọ́ wípé olóyè Chief Sunday Igboho ó ní òmìnira bẹ́ẹ̀ náà ni ìdájọ́ náà sì tẹ̀síwájú ó ní òmìnira láti fandafanda nílẹ̀ Nàìjíríà a tún gbọ́ wípé akoto ìṣúná owó wọn tíjọba gbẹ́sẹ̀ lé wọ́n lè gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ títí tí ìjọba ó fi ìdájọ́ fi parí so gbogbo eléyìí àti àwọn nǹkan mìíràn la rí gbọ́ ní ilé ẹjọ́ lónìí títí tí ìgbẹ́jọ́ mi ó tún fi wáyé ní ọjọ́ the 30th of August ní ilé ẹjọ́ sún ìdájọ́ mi bó bá ṣe ń lọ BBC News Yorùbá a máa fi oyún tì. láti High Court of Justice ní Ìbàdàn mo lè wá sí ju ìrìn bó bá ṣe lọ láti àfi tó létí. ẹ káàbọ̀ padà ẹ gbọ́ dírámà tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó ya èmi náà lẹ́nu kódà mo fẹ́ sọ pé ìdájọ́ tí mo gbọ́ yẹn ló tún mú àlàáfíà lọ́lọ́run lò sábàbí láti má àlàáfíà díẹ̀ wá bó tiẹ̀ tí n kò jẹ́ pára yín ò tí ì le tán àmọ́ ìdùnnú ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ ọ. jẹjẹ mọ̀ pé n tàn witness ní Nàìjíríà yìí the same thing tí wọ́n ṣe fáwa ń bí nílẹ̀ Yorùbá ń bí náà ni wọ́n ń ṣe fún wọn ní south ní south wọn ní Cameroon náà. mo wá fẹ́ ká wo fídíò yìí kí àwọn aṣòfin wa aṣòfin ilé aṣòfin àgbà ní o tamọ̀ tí federal kílẹ̀ ń pè National Assembly àti State House of Assembly wa ń bì ẹ jẹ́ kí wọ́n wo fídíò yìí
káwọn náà kọ́gbọ́n kí wọ́n wo ẹni tó rẹ́dì láti represent community ẹ̀, ẹni tó rẹ́dì láti represent ìlú ẹ̀, ẹni tó rẹ́dì láti represent ìran ẹ̀. Kò kí ẹ orí owó tán fóun, kò sí ìtó kan pẹ̀lú owó tó ń gbà ní house. Kò kọ pé kí wọ́n kàn léhun lọ lọ́la. Máa yẹn jà fún ìlú ẹ̀ to the core, to the last. Fídíò yẹn mo wò lánàá, mo wò tẹ́ẹ̀mẹ́rin torí mo wo reaction máa yẹn pé ṣé irú senator kan àbí house of reps member kan àbí house of assembly kan lógún ní Nàìjíríà o lè ṣerú eléyìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Mo ń bọ̀ ní tí mò ń sọ sì máa yé yín. Listen to me. There has been, I'm telling you, Mr. Speaker, please, Mr. Speaker, please, with all due respect, I have been chased through the bushes for the past 3 months. I cannot come here and you tell me that I should be discussing the Economic and Social Council, our children out of school, our lawyers in jail, and all that is happening in West Cameroon. It means nothing to you. Where in your standing orders, Mr. Speaker, where in your standing orders do you have space for us to discuss the issues that have to do with the people of West Cameroon? You tell me, then I'll go and sit down. Because you don't seem to have an agenda for us. You don't seem to have it. So what are we supposed to do? It is also part of the humiliation. Mr. Speaker, yeah, I am now telling you that the person who ordered for my arrest, tell him I am here. He can come and take me from this National Assembly. And the people of West Cameroon would know that they don't belong here. I am being frank with you. The representatives of the people have the power to say it as it is, at any time. And if we come here and you shut us down, you want to kill those people out there. You want to kill those people out there. So what should we do? That is your wish, Mr. Speaker. I should have waited for them to bring my head to you. That is what you would have wanted. I simply say no. Mr. Speaker, can you now, on this floor, give a nation that you call yours, people can do what has been done to our children in West Cameroon. I call it West Cameroon because you will never take it out of our mouths again, because that is a territory in which we believe in freedom. To go out on the street and demonstrate is a basic right for us. And that is why we are saying that there are two Cameroons that came together. If you are telling us, like a state minister stood here last year and told us that what happened in Cameroon is like dropping a few cubes of sugar into a basin of water. Who is the sugar and who is the water? I'm asking the government bench of Cameroon, who is that you rape our children? My brother's daughter has been raped in Boya. I swear to you, the government of this country, does the president of this country know that the governors and the DOs and all the administrators you have sent to West Cameroon are out there behaving exactly like an army of occupation? Our people have nowhere to go. We have made all the efforts. Our ancestors and our forefathers trusted you to go into a gentleman's agreement that two people who considered themselves brothers could go to live together. If this is what you show us after 55 years, then those who are saying that we should break Cameroon are right. They are correct. The people of West Cameroon cannot be your slaves. The people of West Cameroon are not, you did not conquer them in war. If this is what you are saying that we should live in, I say simply no, it will not work. How do you have an army that's supposed to protect children, step out there, beat them, and rape some? It is not heard of in any country. This is the 21st century, and anybody who does that, I cannot be willing for his government to pay the price. We will exact it on you, because you are making us believe that we went to the wrong place. What is there to say? I want the world to know and to have it on record that we have made efforts.
I have sat with ministers and listened to them talk. The first one was the then Minister of Justice, Amadou Ali, 10 years ago. And I took my time, drove from Como to Yaoundé to tell him something is brewing out there. This thing that you people are sending gendarmes to beat people up and say all of these things, there is pain in West Cameroon. And as Minister of Justice, be very careful what happens there. And he turned around, looked at me, and told me, Mr. Wilbur, it is your people who choose to come here. He is alive. He told me. Last week, I went to see the Minister of Higher Education, Professor Famin Ndongo, and I told him, the problems in Cameroon, the problem we have in West Cameroon, is the problem that will bring down Cameroon. If you do not handle it well, you will not know Cameroon as it is in a few months or in a few years. When people have had pent-up anger and pain, humiliation, for over 50 years, when it bursts out, you will never be able to control it. And I told him. And simply what he asked me was, qu'est-ce que vous allez faire? Because you have your army of occupation out in West Cameroon, you believe that when the people will rise, even if you took the whole of the French army and added to yours, you will never bring them down. And we have no need for that. We don't have any need for that in the 21st century. I was one of the believers in a unified Cameroon. And I want to tell this house that what has happened to those children in Buea University and in Bamenda has convinced me that the people who say Cameroon should go in two parts are correct. And there are more and more of us out there who now believe that it is the ultimate end. I listened the other night, an offer of 1,000 jobs, an offer of 2 billion francs for lay schools, and I laughed at myself. Are my people slaves? So you now take them to be your dogs, that you can beat and wound and maim, break their bones, then throw a piece of meat for them to fight over. It has to end. If we, the people of West Cameroon, have to continue doing what we are doing, it is because we believe that the more is always the merrier. When you have more people, you have more chances of surviving in life. If the more people who are the people of East Cameroon have proven to us that our blood means nothing, then it is time for us to say it will soon be over. I want to give you a quote here in this house that I borrowed from the American liberators. When injustice becomes law, resistance becomes a duty. The people of West Cameroon have a duty to resist your oppression. I called it oppression because of what I've seen in the field. Let me quote you another two instances. 3 weeks ago, there was an incident in Bangolan, which is a neighboring village to Jakiri, where I come from. And I don't know what it was about, and a gendarme officer was killed. And the forces of law and order, under the instructions of the SDO of Ngokitunya, move into Jakiri, a neighboring village, and take away 100 men. Just beat them up, break their bones, and then just leave them there. And I went to that place where he took these people, and I told him, Mr. SDO, you are going to release my people. He sent soldiers to me, and one of them told me, I said, I am the representative of these people because I'm a parliamentarian. And the young man turned around and asked me, et puis quoi? On n'est pas ici à Yaoundé. And he drew a line on the ground to tell me, if you cross here, you will see the consequences. Unfortunately for him, I happen to be a descendant of the warriors, so nobody draws a line before me. And I crossed, and I told him, shoot me. I told the SDO, release my people. In 12 hours, he released them. But some are still lying in the hospital. They beat and kicked a woman, and she miscarried, a pregnant woman. And nobody can question this.
That is the reason in this master plan to finish our culture and our people. You have chosen that every single administrator or every commander of the army is from East Cameroon. That is why they sit there and they can kill the people without remorse. This has to end. Mr. President, Mr. Speaker, I want to repeat this quote. When injustice becomes law, resistance becomes a duty. We, the people of West Cameroon, will resist you, and if you want to take that territory by force, you will kill to the last man before you take it. And you can start from me today. You can start from me. It has to end. Somebody has to know that this is not how you treat a people. 50 years is too long. 50 years is a very, very long time. And we come here and sit just talking about the budget. You normalize murder. You normalize rape. Mr. Speaker, I am sorry to tell you that this is part of the resistance. You will hear me to the end. When injustice becomes law, resistance becomes a duty. It is my duty to defend my people. You will not stop me because of lack of time. Or if you want to, you can call your brutal gendarmes to come and kill me here. I will not. I will not. I want you to hear this, Mr. Speaker, that my people are suffering and that the cube of sugar that was defined in this house, are you just angry, Mr. Speaker? That the person you considered your slave, a slave has risen in the master's house and is asking a question? I have. Mr. Speaker, I'm telling you, this is part of my resistance, and you will hear me to the end. Bring the brutal soldiers who raped our daughters to take me out of here. I will say it to my end. I will say it to the end. There is nothing you can do to me. I'm wondering whether His Excellency the President of the Republic knows that the governors and the DOs are behaving exactly when they are posted to West Cameroon as colonial masters. When they abuse people and insult them and do all they have done, we have to resist, and we have to tell you our people will not be brought down because we came into this union as equal partners. Yes, sir. And I am done. And I am done. And we will resist. And there is nothing you can do to stop us because this is part of our culture that we inherited. You people who fear every administrator and every ruler, we challenge our rulers, we take them to task, and that is why they are accountable. Thank you very much. ẹ ti rí nǹkan tí mo sọ, ẹ wo ọmọkùnrin yẹn, wọ́n kọ́kọ́ fẹ́ palẹ́nu mọ́ níbẹ̀rẹ̀, àwọn tí wọ́n jẹ́ sẹ́nitọ́ jẹ́ spíkà, àwọn ní ìran ẹ̀ ni wọ́n lọ ń da ìran ọmọkùnrin yẹn láàmú títí wá fi jẹ́ north and south ń bì tí wọ́n jẹ́ east and south. Àwọn east ló wà níjọba, àwọn náà wà ní speaker. Àwọn army làwọn wá ń lò láti lọ destroy àwọn ọ̀ràn yẹn. Exactly nǹkan táwọn Fúlàní ṣe fún wa náà ṣe fáwọn náà. Ẹ wo bí ọmọkùnrin yẹn ṣe jà takuntakun, ẹ wo bó ṣe jà tẹ̀mítẹ̀mí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú tìtara, ẹ wo bó ṣe present ara ẹ̀. Ẹ̀kọ́ ni kó jẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa lẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú. Look at that man. Mi rò pé yẹn need the campaign. Tó bá máa tún pa, kó máa dìbò fún, kó máa gbàpò tílẹ̀ mẹ́wàá, wọ́n á dìbò fún rú ẹ̀. Tóró ṣe tí wọ́n ní kó lọ ṣe. Ó represent àwọn èèyàn ẹ̀. This man is ready to die for his race. Ẹ wo bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn tẹ̀mítẹ̀mí pẹ̀lú pé wọ́n sọ pé kó dúró kò dúró. Àwọn tí wá ń bì kíní kan million, 20 something million, 30 something million tó ń gbà lóṣù òní jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Owó tí wọ́n ń pa yẹn ò ní jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Owó lolóṣèlú wa ò ṣe sòdodo ọ̀rọ̀. Ṣé Yorùbá sọ pé ẹni bá jẹ dòdò ẹnu ò ní sòdodo? Dòdò táwọn olóṣèlú ti wá ń jẹ ni ò jẹ́ kí wọ́n lè sòdodo. Ẹ wo ọmọkùnrin yẹn, ó náà sá ń jẹ dòdò. Bẹ́ẹ̀ kò kí ẹ̀ kí dòdò yẹn bọ́ lẹ́nu òun. Tó ń rí òun ní security lórí àwọn èèyàn ẹ̀. Kí lè jẹ́ ẹ̀kọ́
fún gbogbo àwọn èèyàn wa. Èmi kàn fẹ́ rọ̀ yín ni o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fi tọmọkùnrin kọ́gbọ́n, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Wọ́n interview bàbá kan lórí ọ̀rọ̀ 2023 election. Wọ́n jẹ́ ìkan nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Bàbá yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ó jẹ́ kí n mọ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gan ti make up mind wọn pé tí ààrẹ sọ ń jọ́sí, ààrẹ Gani Adams, nǹkan tí wọ́n sọ ní ọjọ́sí lórí ọ̀rọ̀ wípé ìkan nínú méjì ní kíjọba mú, ìdá kan jẹ́ kí Yorùbá máa lọ, tàbí kí wọ́n fún wa ní region tiwa, kó jẹ́ pé gbogbo owó tá a bá ń pa nílẹ̀ Yorùbá kó jẹ́ ilẹ̀ Yorùbá náà ló máa mọ̀. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó jẹ́ kí n mọ àrídájú wípé kì í ṣe olóyè Gani Adams nìkan ló sọ ọ̀rọ̀ tán sọ ńjọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́tẹnu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn, ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Mò ń padà bọ̀. Kí Yorùbá kó lọ gbé igbá kó di ààrẹ, tó bá ti ṣe yẹn pé nǹkan á bọ́ sípò. Èmi ń sọ wípé ọ̀rọ̀ òpònú gbà ní, ọ̀rọ̀ òpònú tí ò mọ́gbọ́n wá. Ṣèbílẹ̀ Yorùbá ni Ọbásanjọ́ ti wá, ó lọ́dún 8 ń bẹ̀. Kí ìgbésẹ̀ wo ló gbé? Jonathan kò ṣáà ń ṣe Fúlàní, òun náà lọ́dún 6 ń bẹ̀. Kí láǹfààní ẹ̀? Kí ni ìtúwo ni ẹnìkankan wá fẹ́ pa torí pé òun jẹ́ Yorùbá? Ìgbà tí wọ́n ń dìbò ìbò gbẹ̀yìn yìí, táwọn èèyàn ti rí pé ọ̀nà tí Buhari ń gbà yìí kò sọ́nà ń bẹ o, ẹ má gbébò fún o. Àwọn èèyàn ní ẹ̀fọ́ dímú kẹ́ ẹ dìbò fún torí Ọ̀ṣínbàjò. Ta ló gbóhùn Ọ̀ṣínbàjò nínú gbogbo nǹkan tó ń ṣe ń sìn? Ẹni ẹlẹ́ni ra dákẹ́ síbẹ̀, iṣẹ́ tán bá ran ló ń jẹ́, kò lágbára kankan. Ẹ jẹ́ ká sọ 1999 constitution nìyí, ẹ jẹ́ àjù sígbó, ká jókòó, ká gbèrò pọ̀, ká ṣe constitution míì bá a ṣe máa bára wa lò. Ìgbà yẹn làlàáfíà lè tó lù, làlàáfíà lè tó gbogbo ẹnikẹ́ni tó wà Nàìjíríà, ìbáàjẹ́ Ìgbò, ìbáàjẹ́ Fúlàní o, ìbáàjẹ́ Haúsá, ìbáàjẹ́ Yorùbá. Mi ò tí ì ka nǹkan tí Bọ̀dé George sọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan tó sọ ni pé àwọn tí wọ́n bá ní pé kí Tinubu kó gbé gbá ìbò ń sìn pé ó yẹ kán lọ yẹ ọpọlọ wọn wò, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Nítorí kí ni nígbà téèyàn bá ní pé Tinubu ó fẹ́ ṣe ààrẹ ń sìn, ààrẹ ta ló ń lọ, aṣojú ta ló ń lọ ṣe ń bẹ̀? Ṣé aṣojú ara ẹ̀ ni àbí aṣojú Yorùbá? Gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí Yorùbá látijọ́ yìí, mélòó ni Tinubu dìde láti sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn òun yìí kò bọ́ sí? A ní wọ́n ń jí àwọn Yorùbá gbé àti ẹ̀rí kó sọ nǹkan kan, gbogbo wọn ṣe bí wọ́n ń ṣọ̀hún, ò rí ti Yorùbá sọ ń bẹ̀. Gédégbélé pé wà lẹ́ ń tẹnumọ́ torí pé owó wà lẹ́kọ̀ọ́, àfẹ́lẹ́fẹ́ lọ ṣe. Ẹni tó bá ní kí Tinubu ṣe, orí ẹ̀ ó yẹ kán yẹ orí ẹ̀ wò lóòótọ́ o. Òótọ́ ni Bọ̀dé George sọ. Èmi àti Bọ̀dé George àjọ jókòó báyìí ká sọ̀rọ̀ rí, ṣùgbọ́n téèyàn bá sòótọ́ ọ̀rọ̀ ó yẹ ká lè sọ. Èèyàn kan ò lè dá jìjàǹgbara, kò ṣeé ṣe. Àwọn dẹ̀ sọ pé màjàmásá là ń makin. Lóòótọ́ akínkanjú ni Sunday Ìgbòho, ó dẹ̀ pariwo ó ṣẹ̀tọ́. Lóòótọ́ gbogbo bó ṣe pariwo ẹ̀ ó láǹfààní láti jí àwọn ọmọ ọ̀dọ́
láti rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ oríṣiríṣi ìrẹ́jẹ tó wà ní ilẹ̀ Nàìjíríà àti pé tá a bá dá dúró tiwa á ṣe wá láǹfààní ṣùgbọ́n bọ́n ṣe ń ja ìjàǹgbara kọ́ nìyẹn kì í ṣe kùmọ̀ àtàdá la máa fi ja ìjàǹgbara yìí ọgbọ́n àti làákàyè òun ni àwọn èèyàn tó ń tì í pé wọ́n sọ ọ́ di òòṣà àwọn ló jẹ́ kó di pé ó gbé nǹkan kọjá ibi tí ò yẹ kó lọ bó ṣe jẹ́ yẹn ṣùgbọ́n bó ṣe sápò ń lò kò sí nǹkan tó burú ń bẹ̀. èèyàn ò ní láti jẹ́ awòràwọ̀ kó tó mọ̀ pé ọdún 2023 yìí irọ́ pọ̀ ń bẹ̀ ọ̀nà àti dìbò ń gbà yẹn ó le púpọ̀ tí a bá dẹ̀ ṣọ́ra tá a bá ń ba lọ bá a ṣe ń ba lọ yìí 2023 ìlú tá à ń pè Nàìjíríà yìí ó lè má sí mọ́. àwa ò sọ̀rọ̀ nípa secession nǹkan tá à ń sọ ni pé nǹkan tó wà ní orílẹ̀-èdè yìí ó tó olúkálùkù nǹkan tá a dẹ̀ ń sọ ni pé ẹ fún olúkálùkù ẹlẹ́yàmẹ̀yà ní àǹfààní kó jẹ́ pé a máa dáàbò bo ara wa àwa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa ó wà ní ìkáwọ́ wa kì í ṣe pé kéèyàn kan dúró sí ẹgbẹ̀rún máìlì kó máa sọ fún wa pé báyìí ni ká ṣe fọgọ́ta wa àbí báyìí ni ká ṣe rán àwọn ọmọ wa lọ síléèwé èyí tó ń jẹ́ pé self-determination self-government nǹkan tí. ẹ káàbọ̀ padà ṣe gbọ́rọ̀ lẹ́nu olóyè yẹn yes bó tiẹ̀ tí kò jẹ́ pé wọn ò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ fara mọ́ olóyè Sunday Igboho àmọ́ wọ́n padà sọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ normally kì í ṣe gbogbo èèyàn náà ló máa gba ti system Sunday Igboho but gbogbo wọn pápátá lójú wọn ti là nísìn tí wọ́n ti ń ròdòdò bó ṣe rí nìyẹn. olóyè Sunday Igboho nìkan ó ní ìjọba rí tí wọ́n halẹ̀ mọ́ tó ń sọ pé kán yé pa àwọn èèyàn àwọn mọ́ wọ́n ń pe gọ́fúnà kan ní Aminu Bello Masari gbogbo àná la mọ̀ ó jẹ́ gọ́fúnà Katsina State ìlú Mr President gangan gọ́fúnà ọbẹ̀ gọ́fúnà yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù láìpẹ́ yìí màá kọ́ ká n tó sọ ẹ tún wá fojú ara yín wo fídíò ẹ̀ tẹ́ gbọ́n tó sọ lẹ́nu ẹ̀ gan. gọ́fúnà yìí ní kí àwọn èèyàn lọ bẹ̀rẹ̀ sí ní gbé ìbọn láti fi defend ara wọn against Fúlàní o kí wọ́n pa wọ́n pakúpa tọwọ́ bá tó wọn. gọ́fúnà lu Mr President ló sọ bẹ́ẹ̀ o mò ń bọ̀ ẹ jẹ́ n kà fún wa ká gbọ́. Take up arms against bandits Masari tells Katsina residents. ẹ ti gbọ́ take up arms against bandits Masari tells Katsina residents. Governor of Katsina State Aminu Bello Masari has called on residents in the areas prone to banditry to acquire weapons and defend themselves against the outlaws. While noting that prayers are important, the governor said it was morally wrong for people to submit meekly to the bandits without any attempts to defend themselves. We must intensify prayers when clean minds to seek God's forgiveness and intervention. We must all rise up to counter the insecurity challenge. We must not sit and watch some people buying guns, attacking our houses. We too should buy the guns and protect ourselves, he said. The governor said this on Tuesday when he paid a condolence and sympathy visit to families of 10 persons who were killed after being hit by a Nigerian customs vehicle.
He also believed that it is the people's meek submission that emboldens the bandits to continue with their heinous activities, stressing that people must divorce their minds from the mistaken notion that security is the sole responsibility of the government. Addressing the issue of the incident, Governor Masari assured the people that the government was pursuing all the necessary legal steps to seek redress for the families of the deceased. Interfelo àti ká má fi yẹn waste time. Governor ìlú Mr. President ló sọ bẹ́ẹ̀. DSS, where are you? Mo fẹ́ kẹ́ ẹ lọ arrest man yìí o, bẹ́ẹ̀ ṣe wá ṣe fún Ìgbòho tẹ́ wá destroy ilé ẹ̀. Kẹ́ ẹ sọ pé man yìí náà tún encourage violence. Fídíò tí mo kà yìí mo fẹ́ ká lọ wò ó. Mo ń bọ̀. To a yi kyakkyawar addu'a, ita ma addu'a sai an mata adalci. Sai an mata adalci addu'a. Sai an kyautata niyya, a yi ta tuba ga Allah. Domin al'amuran namu sun dami yadda kowa da gwargwadon nashi, laifin da gwargwadon nashi gudunmuwa da zai iya bamu. Kuma al'amarin nan na tsaro dole sai mun tashi gaba ɗaya mun fuskance shi. Ba zai yi mu zanna wa'ansu su sai bindigogi suna koran mu gidajenmu, domin ma mu sai bindigogin mu tsarkan. I'm here to personally condole those who lost their lives and to sympathize with those that are wounded in hospital who are nursing themselves at home. In addition, I also told them that government, through the Ministry of Justice, will work with them to demand for compensation and the prosecution of those who are responsible for the death and the injury of more than 10 people in Jibia. I appeal to them for calm, for their support, because if they don't support the effort of government in trying to see that they are properly compensated, they will undermine whatever we are doing to restore sanity in the operations of customs and the other security and paramilitary agencies that are working in the state. And also for all of them to know that it's not criminal to live in the border towns or border villages. They didn't bring themselves, they found themselves here. Some, their grandfathers were born here. So it's not an offense to live in border town or border villages. The lives have been made very difficult. Life is very difficult for the border communities here, that you cannot bring even ordinary water in sachet. You cannot bring everyday needs for the people without the harassment of custom, immigration, NDLE, military, police. The distance between Katsina and Jibia is not more than 40 kilometers. But you find at a time, there was a time that you find more than 28 toll gates before you reach Jibia. Life is becoming more and more unbearable for the people. And above all, with the activities of custom and the activities of bandits, I also call on them to give maximum support and to take measures also in helping to secure themselves and secure the community. Aminu Bello Masari, Governor Katsina State, òun la gbọ́ yẹn. Kíní kan ni mo kàn fẹ́ kó yé gbogbo wa pé ẹ̀yin ò mọ̀ pé olóòótọ́ ọ̀rọ̀ kì í kú sípò òkà. Ojú gbogbo ayé dúdú tẹ́lẹ̀ ni, ojú wa ti wá ń là ń sìn.
tí Katsina nílùú Mr President bá lè máa sọ báyìí kí ló tún wá kú o. Èmi wá ń retí kí DSS lọ arrest máyì. Autumn ló kọ́ ń bá wọn pò tẹ́lẹ̀. Autumn ló kọ́ ń bá wọn pò tẹ́lẹ̀. Nísìn gọ́fúnà ìlú Mr President náà ti ń sọ̀rọ̀. Ó ti ń rin gbogbo wọn lára díẹ̀ sí. Torí pé àwọn ẹni yóò kú mojú wọn mọ́ra bí olóko ńlá. Kò sí tó kàn wọ́n. Àwọn ṣe tó hùn wọ́n lọ ni. Wọ́n dẹ̀ ń pawó. Ó ní wọ́n kà kún. Láìpẹ́ yìí ni wọ́n pa àwọn ara wọn 22 nínú àwọn Fúlàní ni wọ́n pa tí wọ́n ti Bauchi bọ̀. Gbogbo àná la gbọ́. Ondo State làwọn yẹn ń gbé. Wọ́n ń ṣe Yorùbá. Fúlàní ẹgbẹ́ wọn náà ni wọ́n. Wọ́n pa gbogbo wọn run. Wọ́n dẹ̀ ṣe bíi 38 léṣe tán wà lọ́spítù. So irú láìfù tá à ń lóore ní Nàìjíríà. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn l'Afghanistan. Bí eré àwọn Taliban dẹ̀ gba gbogbo ìlú yẹn. Ẹ wo bí èrò ṣe ń sáré wọ plane. Wọ́n wá sọ plane di móòlù ẹ̀. Wọ́n wá sáré gan plane. Wọ́n sáré gan plane. Ẹlòmíì jókòó sí apá plane báyìí tó jábọ́ tó kú nígbà plane fò. Táwọn èèyàn fẹ́ sá kúrò ńlù at all cost. Nígbà táwọn Taliban ti gba gbogbo ìlú. Ọlọ́run ò ní jẹ́ ká rí ntí ISIS àti Boko Haram máa fi gba ilẹ̀ Nàìjíríà náà nù tá à ń bá bọ̀ yìí. Pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ní Yorùbá ṣe sọ pé àwọn fẹ́ lọ ń tà wọ́n jẹ́jẹ́. Boko Haram kí bandit sọra wọn di terror sí wa lọ́rùn. Ní tí mò ń sọ ń gbà yẹn ni pé kì í ṣe pé òun Yorùbá kó lọ. But nítorí pé gọ́fìmẹ̀ntì tó wà ń bẹ̀ yóò ṣe ní tó yẹ kán ṣe. Ní tó ń ṣẹlẹ̀ l'Afghanistan rèé o. Lawlessness and carelessness. I don't care attitude from the government. President wọn gan ti wá bí ságbà. Wọn ò mọ bó ṣe rìn o. Gbogbo Kabul, capital Afghanistan, gbogbo ẹ̀ báwọn Taliban ló dẹ̀ ṣèjọba ń bẹ̀ báyìí. Ọlọ́run ò ní já rírú ẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá pàápàá. Nílẹ̀ Yorùbá àní rírú ẹ̀ o. Irú ẹ̀ náà ni wọ́n ń kọ lẹ́tà sí ní Nàìjíríà. This should be a lesson to us. It should be a lesson. Ẹ̀kọ́ gidi ló yẹ kó jẹ́ fún wa. Kí n tó ṣẹlẹ̀ ní Afghanistan kó bá má ṣẹlẹ̀ nílùú yìí náà. I will still call on government to take the bull by the horn now. Gbogbo dáríjì tí wọ́n láwọn dáríjì àwọn Boko Haram. Kì í ṣe pé Nàìjíríà ń táṣìírí kan fún yín. Boko Haram tán láwọn sọ̀rẹ́ndà. Kì í ṣe pọ́n déédéé sọ̀rẹ́ndà. Ó ní n tó ṣẹlẹ̀. Wọ́n ń pe àwọn kan ní ISIS. Àwọn yẹn ISWAP jàre. Àwọn ISWAP yẹn ọmọ ni wọ́n jẹ́ sí ISIS. Àwọn ISIS yẹn ní international tán wà lágbàáyé. Irú wọn làwọn Taliban yẹn wà lọ́ndà wọn. ISWAP yẹn fún Áfíríkà nìkan ló wà fún. Islamic for West African State Province àbí kí náà pera wọn làwọn ISWAP yẹn. ISWAP yẹn wà fún West Africa. Nísìn àwọn yẹn ti wá dé. Kódà nítorí ẹni ṣèkà ò ṣe para ẹ̀ nítorí àwọn ẹni yẹn ni. Torí wọ́n lágbára ju Boko Haram lọ. Nígbà tí ṣèkà ò ti parẹ́, Boko Haram ti useless. Wọn ò lò lórí mọ́. ISWAP yẹn wá mú wọn bí ọmọ ọ̀dọ̀. Gbogbo àwọn tó jó lórí wọn nínú Boko Haram, wọ́n sọ wọ́n dọmọ ọ̀dọ̀, sọ wọ́n dọmọ ẹ̀yìn. Wọ́n sọ wọ́n dẹrú. Náà náà wá wò pé kàkà kí akápò kàkà kí ẹkùn kó ṣe kàkà kí náà ń pè kí kìnìún ṣàkápò ẹkùn kan yà mọ̀ṣọ́dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Làwọn Boko Haram fi sọ pé Boko Haram káwọn bẹ́yìn ISWAP yìí káwọn máa bá yín ṣe. Àwọn ayé sọ̀rẹ́ndà fún Nigeria military. Ní sọ̀rẹ́ndà tẹ̀rí tán sọ̀rẹ́ndà yẹn. Bá dẹ̀ ṣe ń bá lọ yìí bóyá ni wọn ò ní gbà wọ́n sínú Nigeria military. Ìyẹn tán bá ti bẹ̀ sí ní recruit wọn. Ṣẹ́rí pé oníbàárà ti ń bó lè bọ̀. In tó ṣẹlẹ̀ l'Afghanistan ṣé kò ń fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà náà. Ọlọ́run ò ní járí tí ò dá o. Tó mo tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí ibi tí health mi sì gbèdé náà lénìí òní. Ẹ jẹ́ kí n fún yín ní èsì arákùnrin ẹ̀gbọ́n Mr. Abe
mo ti gbìyànjú gan pẹ̀lú condition mi yẹn náà, mo gbìyànjú, mo gẹ́ẹ̀tì pé Bovas filling station mọ́tò ẹ̀ ló pa á bè yẹn, wọ́n ń pe ilé epo kan ní Bovas, bó tiẹ̀ tí n kò jẹ́ pé advertisement ni tí mò ń sọ ìjẹ́ fún filling station yẹn. ilé epo yẹn ni mọ́tò ẹ̀ pa Mr. Abe, tí wọ́n gbé ọmọ ẹ̀ tí wọ́n gbé ìyàwó àtọmọ lọ sọ́dọ̀ máǹtẹ̀wò yẹn. Mo ti ṣe investigation yẹn débẹ̀, mo dẹ̀ ti bá BBC sọ̀rọ̀ wípé mo nídìí àdírẹ́sì ibi tí wọ́n ti lọ interview máa yẹn, mo dẹ̀ nídìí àdírẹ́sì máa yẹn torí pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àsàtẹ̀ní mo ti gba 80,000 naira wọlé, mo ti gba 80,000 naira wọlé fún arákùnrin yẹn sínú àkáǹtì mi. Ẹnìkan san 20,000, ẹnìkan san 5,000, mi ìrántí bọ́n ṣàṣe san mọ́. Mo ti ń gbọ́ owó wọlé fún. Then ẹnìkan pè mí láti Amẹ́ríkà, ó lóun ready láti sponsor àwọn ọmọ ọkùnrin yẹn, àwọn ready láti sponsor wọn láti any class tán wà ń sìn títí lọ di university level. So mo ti contact BBC, mo ti ní kán bá mi get contact máa yẹn, ní agbára Ọlọ́run láìpẹ́ yìí màá gbé e wá. Àìsàn tó túbọ̀ ṣe bàbá ni, otherwise ni mi bá gbìyànjú kí n rí i pé mo try kí n má dress yẹn wálé ni. Now bí mo ṣe gbowó yẹn wọlé rèé, 5,000 kan, 20,000 kan, 10,000 kan, 2,500 lọ́nà méjì, 5,000 kan, 1,000 kan, 2,000 kan, 5,000 kan, 5,000 kan, 10,500 kan àti 24,000 kan. 24,000 yẹn mi ò tí gba ọkọ̀ wọlé lénìí, àná ni the last day tí mo gbowó yẹn wọlé. Bí n bá ṣe ń gbà màá máa jẹ́ kẹ́ ẹ gbọ́, kájọ máa calculate ẹ̀ débi pé kọ́bọ̀ kò ní bọ́ sọ́wọ́ mi, torí mi ò ṣàdúrà tó ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí mi. Mi ní jẹ́ kí 1 naira ẹ̀ kó ta sínú ọwọ́ mi. Ṣùgbọ́n pending the time tá máa fi get address ọmọkùnrin yẹn, anybody tó bá ní nǹkan tó fẹ́ fún ẹ máa send ẹ̀ sí àkáǹtì mi tí mo pè fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ kí ni tá à ń sọ, ẹ padà lọ wo fídíò tí mo post last kí n tó post eléyìí. Ẹ padà lọ wò ó. Mo sọ pé this is the latest news on Sunday Igboho, title tí mo fún fídíò yẹn nìyẹn. Ẹ padà lọ wò ó, ẹ rí fídíò ọmọkùnrin yẹn ń bẹ̀. So mo ti kọ lẹ́tà sí BBC, mo dẹ̀ ń retí èsì yẹn lénìí sọ́la. Wọ́n á bá mi investigate, wọ́n á dẹ̀ fún mi ládírẹ́sì ọkùnrin yẹn. Tọ́ bá ti fún mi phone number àti àdírẹ́sì tó kù kéré, èmi á wá lọ fúnra mi. Ìbàdàn kan ṣoyìn náà lájọ wà, so màá wá lọ, màá mọ bó ní ibi tó ń gbé. Kódà mo lè gbé live kí ní kó bẹ́yìn èèyàn sọ̀rọ̀, kó pe account number direct sí live video tí n bá fi ṣe, kí gbogbo yín lè rí kẹ́ lè bá sọ̀rọ̀ lágbára Ọlọ́run. N tí ò tí ì ṣe jẹ́ kí n gbé àkáǹtì ẹ̀ wá, òun náà lẹ gbọ́ yìí. BBC tó bá ti dá mi lóhùn lágbára Ọlọ́run màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Tí n bá dẹ̀ tó ṣe ń gbowó yẹn sí, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin tí ẹ bá mọ àkáǹtì yẹn, First Bank làkáǹtì tá a ṣe ń lò lọ́wọ́lọ́wọ́ yìí for now. Tó bá ti wá di pé mo rí àkáǹtì máa yẹn dáadáa, ẹ̀yin náà ìfẹ́nu ara yín gbọ́ látọ̀dọ̀ ẹ̀, so ẹ kàn máa contact ẹ̀ direct ni. Àkáǹtì ẹ̀ sì máa sanwó yẹn sí for now, First Bank ni. First Bank yẹn àkáǹtì yẹn ni 30 74 05 42 14 First Bank. Lẹ́ẹ̀kan sí 30 74 05 42 14 First Bank. Bẹ́ẹ̀ bá ṣe ń fi ránṣẹ́, ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ká dárúkọ yín, ẹ jọ̀ọ́ ẹ kọ mẹ́sẹ̀gì sí mi pé a fẹ́ kẹ́ dárúkọ wa. Mo mọ orúkọ gbogbo àwọn tó ń send owó yìí, mi ìmọ̀ bóyá ó máa dùn mọ́ wọn tí n bá ń ka orúkọ wọn ni. Torí bẹ́ẹ̀ tọ́n bá fẹ́ kí n dárúkọ kan jọ kan indicate, màá dárúkọ full name, ó wà lọ́wọ́ mi, àti iye tó ní kálukú yín san. Ó wà ń bí, kò sí nǹkan tó ṣe lágbára Ọlọ́run. Tá bá ti get àkáǹtì máa ta dẹ̀ get address ẹ̀, màá transfer ẹ̀ sí.
ìyẹn nìkan kọ́ màá lọ interview ẹ̀, màá ṣojú yín kó owó yẹn fún un. Tó bá yẹ káàṣì ní wàá dẹ̀gbẹ́ transfer màá transfer sí lójú yín, á bá yín sọ̀rọ̀, á kí gbogbo ilé. Àtọkùnrin tó lóun máa fáwọn ọmọ ẹ̀, àwọn ọmọ àbúrò ẹ̀ tó kú ní scholarship, gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́. Obìnrin yẹn náà àwọn èèyàn ń dìmáàdì fún àkáǹtì woman yẹn direct, wípé àwọn fẹ́ help woman yẹn direct, gbogbo yẹn náà la need. I promise you one thing, mi ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn àfi tí n bá rí i pé ìrànlọ́wọ́ tó lọ́wọ́. N tí bàbá gbàgede mọ̀ program n tó wà fún nìyẹn, ká ran ara wa lọ́wọ́, ká ran aráàlú lọ́wọ́. Ẹ kú mọ̀ pé mo ní NGO tèmi náà dálẹ̀ fúnra mi. Ní last month la ṣe ná bí 3 million naira ta fún àwọn aráàlú pé kí wọ́n fi dá okòwò sílẹ̀. Mo gbé wà nù fídíò ta post. So n tó máa ń dùn mẹ́mi ni kí n máa rí kí ìrànlọ́wọ́ dé báwọn èèyàn kán sì máa ràn wọ́n lọ́wọ́. Tó oníyànṣe ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò tèmi, gbogbo yín náà lẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ wá tí subscribe sórí fídíò wa, tẹ́ tí subscribe sórí channel wa, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ kájọ kọ́mọ lùbọ́. Mo rọ̀ yín pé kẹ́ ẹ bá mi tẹ̀, kẹ́ ẹ jẹ́ àjọ kọ́mọ lùbọ́, ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Títí tí màá tún fi wá sójú ìwòran yín, èmi bàbá gbàgede ìmọ̀ ló ń sọ fún wa pé láyọ̀ o.